Ayé mi o oba mo ki oba orun ka kiri gbogbo aye nibi ti e tin ni ore ofe lati ma wo mi tabi lati mo gbohun yi ni kutukutu owuro yi e je ka lo gbadura mo gbadura koko fun aye eyen ni akoko ti e koko ri ohun yi gbo ni kutukutu owuro yi pe ni yara igbagbe ti ogun ibi ti a ti bi yin to fi yin pamọ se loruko Jesu Olugbala oya e jade ko nbe malimo sindale kapailia mu wini pelu ase olodumare pe ni yara igbagbe ti agbara ibi ti a ti bi eyin ayanfe yi ni agbara ibi ti a ti bi yin to fi yin pamọ se ninu yara igbagbe ti on rere kan o se wa aye yin kan loruko baba tomo temi mimo owo ina owo ase olodumare ko gbe aye yin ko me ninu yara o igbagbe ti on rere se nfo yin ninu yara igbagbe ti on rere se ndieti mo yin lowo loruko Jesu Kristi ti Nazareti majemu 1928 ko gbe aye yin ko me gbogbo eyin ti olore ti gbagbe gbogbo eyin ti alaanu ti gbagbe gbogbo eyin ti oluran lowo ti gbagbe gbogbo eyin ti ore ti gbagbe ti en gbohun ye bayi ni kutukutu owuro yi gbogbo eyin ti government ti gbagbe kan ti gbagbe ati serere fun yin lori keukunni tabi lori lede Nigeria mo gba ni adua ninu yara igbagbe yen loni loruko baba tomo temi mimo aye yin ko jade ko mbe loruko Jesu Olugbala mo ni ninu yara igbagbe ti awon adani loro ibi okuku ninu yara igbagbe ti ogun ibi ti a ti bi yin to fi yin pamọ si loruko Jesu Olugbala anu gbe yin jade ako ipe awon ti o wa oluwa ni kutukutu owuro pe won yi ori oluwa mo so aso tele bi omo majemu ti ori anugba pe ninu yara igbagbe ti ogun ibi ti a ti bi yin fi yin pamọ si ninu yara igbagbe ti ogun ore fi yin pamọ si ninu yara igbagbe ti ogun alajobi fi yin pamọ si ninu yara igbagbe ti ogun emi mo nikan mi fi yin pamọ si loruko Jesu Kristi ti Nazareti ina ko gbe yin jade ko nbe lowo lowo bayi bi mo ti n gbadura yi mo ti n so tele seyin yi mo wi loruko Jesu Olugbala pe ninu yara igbagbe ti ogun emi ni mo ni nkan mi to fi yin pamọ si gbo eyin te ra mi adua yi se loruko Jesu Olugbala ina ko gbe aye yin jade ko mo ninu yara igbagbe ti ogun ore fi yin pamọ si ninu yara igbagbe ti ogun alajobi fi yin pamọ si loruko Jesu Olugbala owo ina ko gbe yin jade ko mo mo fe wo eni to le gbagbo ninu yin mo fe ko share message yi ni 21 times iwo to le gbagbo mo fe ko share ni 21 times ko invite 21 people mo fe ko share ni 21 times ko invite 21 people tori pe ko to pe 72 hours aran mi si eyin okan kan tori pe a fe wo ayin kan ko ninu yara igbagbe nibi ti ogun fi yin pamọ si yen onisi ayo kan fe je fun awon isori eniyan kan onisi anu kan fe je fun yin otito ni mo so jade fun oyo mo pa ni ase gbolo ti a fi ran mi laaro eniyan o ninu yara igbagbe ti ogun fi o pamọ si ninu yara igbagbe ti okuku fi o pamọ si ninu yara igbagbe ti gbese fi o pamọ si ninu yara igbagbe ti ogun okuku to fi o pamọ si loruko Jesu Kristi ti Nazareti owo ina agbara ina ase ina itusile tori pe a ko pe ina saju oluwa ki o si jo awon ota re run ninu yara igbagbe yen loruko Jesu Kristi ti Nazareti arugbo ojo ko gbe o jade ko nbe so n sami adua yi so si n si a message yi pe ninu yara igbagbe se ti ogun fi o pamọ si ni kutukutu owuro yi ni mo so lori oke majemu yi sinu aye re pe ninu yara igbagbe ti ogun okuku ogun emi mo nikan mi nibi ti ogun ore to fi o pamọ si ogun amubo nibi o fi o pamọ si ogun ijakule nibi o fi o pamọ si ogun moro lore nibi o fi o pamọ si ninu yara igbagbe yen loruko Jesu Kristi ti Nazareti owo ina ko gbe o jade loruko Jesu Olugbala owo ina ko gbe o jade loruko Jesu owo ina
ko gbe o jade ninu yara igbagbe ti ile ise re wa ninu yara igbagbe ti on gogo to ye ko fi je eyan wa loruko Jesu olugbala owo kan lo mu peteru jade ko ni ewon agbara kan lo sile ku tubu agbara kan lo sile ku iboji agbara kan lo mu ki le ku irin lo mu ko si sile titi ti peteru fi jade si ilu ni eni ti aye ti gbagbe e ni eni ti aye ti ro wi pe iku ni oro e yo parisi ni eni ti aye ti ro wi pe bo ti lo yen ko le jade mo emi na o mo bi ti an fi opamo sise ninu yara igbagbe boya yara igbagbe agan boya yara igbagbe gbese boya yara igbagbe promise and faith ni an ti omo ti gbogbo nkan rere se fu o lori to se riran lowo ati anugba mo so tele ni kutukutu owuro yi se loni owo ase olodumare ko gbe o jade loruko Jesu olugbala mo ni ke owo ase olodumare mo ni ko gbe o jade agbagbe Joseph sinu yara igbagbe sugbon owo kan yi owo pada agbara kan yi agbara pada ase kan yi ase pada amu Joseph jade age irun ori e irun ewon irun igbagbe age ku abo aso igbagbe abo ku olorun e aso igbagbe ti alajo bi fi ko olorun ti a ba le paro aso Joseph en ti era mi adua ise en te ri message yi sia loruko Jesu olugbala aso igbagbe yen emi mi mo bo ku olorun aso ti olore fin gbagbe e yi to kuku wo si olorun aso ti alanu fin gbagbe e yi ti alajo bi dako olorun loruko Jesu olugbala owo ina ko bo ku lara re ase ina ko bo ku lara re loruko Jesu awo ina ko bo ku aso ogun ti aye fi ko olorun ti olore fi gbagbe e aso amubo ti ore tabi alajo bi nile baba nile ya ti an fi ko olorun ti ran lowo se die ti ti oju rere se di ewo fun o loruko Jesu Christ ti Nazareth arugbo ojo olorun Joseph ayo babalola ko fi owo ina o ya ko fi boku lara re loruko Jesu olugbala emi awon woli olorun alagbara olorun ti kin se niyan olorun ti o lafiwe olorun ti o lafijo mo ni aso ogun to ti omo nu yara igbagbe aso ogun to ti omo nu yara igbagbe aso ogun to ti omo nu yara igbagbe lowo lowo bayi bi o tin se ami adua loni ina bo asogun yen lorun e loruko baba tomo temi mimo mo ni ina bo asogun yen lorun e mo so fun eyin ayanfe mo fe ko fi message yin ranse si 21 people ko de share message yen ni 21 people story laarin akoko yi si 72 hours o fe gbe igba ope orun kan fe si fun o ibi an ti gbagbe yen oni si ayo fe je fun onbe be ni oluwa wi latenu woli re a fe ran si ayo kan si o a fe ran ise anu kan si o a fe ran ise agbara kan si o mo si a message yen bo ti n wole yen emi ni mo fe so tele si o laaro yi ninu agbara emi mimo sa mo si a ko de mo ti ami ti e ma si a ma ti ami ti e mo so aso tele loruko baba tomo te mimimo anise gbogbo irun igbagbe ti aye fi kun irun re loju ala eyin tan ti ge irun yin ri loju ala irun igbagbe tan fi kun irun re loju ala loruko baba tomo te mimimo irun igbagbe yen ti olore fi ngbagbe e ti alanu fi ngbagbe re yi ti adani loru aye to fi kun irun re nigba ti an ge original ku olori re nigba ni loruko Jesu olugbala irun igbagbe yen emi awon woli o ya ko ge ku olori e nitori pe a ge irun ori Joseph afako a le mu aye re wa si arin awon eniyan gidi aso the prime minister ni ojo na nigba ti aye re ku nilu igbagbe mo so aso tele loruko baba tomo ti emi mimo gbogbo eyin ayanfe ti eni ori ofe lati mo gbo yi ni kutukutu owuro mo ni irun igbagbe ti aye fi kun aye re ti aye fi kun aye omo re ti olore se ngbagbe e to je pe tan ba ti pinu ati sore kan fun to je wi pe won kin ran ti re mo loruko Jesu olugbala irun igbagbe ti odaju ibi ti ati bi yin to fi kun aye yin loni ina emi mimo geri geri ode orun loruko Jesu olugbala o ya ko ge danu loruko Jesu mo ni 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 ko ge danu loruko Jesu
mo ni ko ge danu gbogbo ewon to su omo le si ilu igbagbe ti o je ko le rin jina ti o je ko le se bi o ti fe ti o je ko le se bi o ti fe ti o je ko raye gbe bi o ti ye ko raye gbe loruko Jesu olugbala ewon igbagbe itan fi su omo le si ilu igbagbe ti aye re fi wa loju kan loruko Jesu Kristi ti Nazareti ina o ya ko ja ewon yen ewon to da oduo si ilu igbagbe si ilu ibi tan kin ti ran ti eniyan fun ire si ilu ibi tan kin tin fi ayo pere eniyan loruko Jesu olugbala gbogbo seke seke ti an fi da oduo si ilu igbagbe ni kutukutu owuro yi oya ina ko ja danu loruko baba tomate mimema ina ko ja danu loruko baba tomate mimema ina ko ja danu ewon idaduo to da oduo si ilu igbagbe loruko Jesu ina ma ja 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 gbogbo seke seke ti a odaju ti o fi da oduo si ilu igbagbe loruko Jesu ina ja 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 ko to pe 72 hours wa leri si ai wa leri loruko Jesu wa leri loruko baba wa leri ogun ayo ni bori e bo tin jade le lo ra anugba lo roju ire ologun lo kole ko to pe 72 hours oni se ayo je fun ateyin te ntu wo pada bayi ateyin te nwo lo lowo bayi bi oluwa tin be ti emi re wa oni se ayo yo je fun ikorita ko ye mi to wa yen anu wa ori nbe bayi tu sile iri oju rere ologun iri e wa ninu ose yi iwo lo nka yi ojo to ku ohun ti a fi ran mi si oni pe anu re o yi wa ninu ose yi lo ra anu yen gba lo roju rere yen gba lo roju rere ologun lo ri ti eniyan si ai ni 21 times invite 21 people bi o ti fe ma jade lo ni aro yi boluwa tin be ti emi re wa ipe to gba kile to su loni to fi mo pe ati ranti re fun rere ni o ti kin se fun ibi loruko Jesu olugbala won o pe o sori ago yen mail to ma gba to fi mo wi pe aranti re fun rere ti kin se fun ogun loruko baba tomate mimema o ya gba ipe na gba tejise na yo de dara fun o ori anugba mo ti fe kori fun o kori be femi na go ni follow loke orun ma accept any number ti awon 419 ti won in boss yin ma accept because me mo be yin ara mi lorile ede Nigeria atopo yin to wa ni oke okun ase announcement fun yin titi ni eni te roju eri tabi te mo ri a de de yin boss yin pe number te le fi fun ebe adura yin lele yo ti to ko fun yin loyinbo e de to gba bo ti e ko fun yin gan ni Yoruba